ẹ má fọ̀rẹ́ mi bá mi wí o, ikú ò gbọdọ̀ pa fún mi. Ẹ má fi lẹ́ẹ̀kan bá mi wí o, ikú ò gbọdọ̀ pa fún mi. Happy birthday to you, Ọlámilékan náà ní kò ké sí. Mighty Lakers, ọ̀rẹ́ mi ni olólùfẹ́ mi gangan. Lágbára Ọlọ́run ọba òkú ní kú mọ́rùn lójú wa, dàgbà wa dùgbò nílé ayé wa méjì jòbì nílé ayé. Lágbára Ọlọ́run ọba mo ní bó bá wà gbọ́ omi gbọ́ omi gbọ́ omi kó gbọ́ omi gbẹ kó dá ọmọ ẹja lówó. Tó bá wá pa àjùbà kó balẹ̀ àparò jẹ́ kó fi àjọmọ̀ ẹ̀yà ayé o. Tẹ bá ń dúró ẹ dúró lọ ní olówó, àmọ́ tẹ bá délé Ọlámilékan mi ẹ sì bá ń fọwọ́ kókó wọ́gí. Lágbára Ọlọ́run bá yóò ní dá ẹ lówó. Nílé bàbá kó má nílé ìyá tó bí ìlọ́mọ, jẹ́ ẹ délé ìyá rẹ̀ o. Ọmọ ìkẹ́lẹ́ nìyẹn níbi òun pé ìṣó ọmọ akẹ́sàn balẹ̀ ọjà ilé ọlọ́sàn yìí ní ìṣẹ̀lẹ̀ ìyá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọlámilékan o, ọmọ arẹ́yẹ má màrún kú, kádó kò tó ẹyẹ má ti fò lọ. Ọmọ aládé jọ bí ó ọmọ akẹ́sàn òkè bọ̀ tẹ́ ní ìṣẹ̀lẹ̀ ìyá rẹ̀ tó bí ọlọ́mọ níbi owó pé ìṣó ọmọ agbẹ̀bí ayágbẹ̀bí òmùwẹ̀. Ọmọ gáfọ̀ pàwọ̀ kábẹ́ ìdè wà, kádùn panu kádé ìjẹ̀lẹ̀, kádùn gẹ́gẹ́gẹ́ wọn kọ̀ délé ìṣẹ̀rí. Ọlámilékan o, ìjọmọ bí ó pa sọnù sí lọ́jọ́ sí, ìjọmọ bí ẹ̀jẹ̀ sọnù sí lọ́jọ́ sí. Ọ̀pá ló sọnù nígbà òun, ẹ̀jẹ̀ ló sọnù nígbà ọ̀gbọ́n. Lágbára Ọlọ́run àrùṣe fún ọdún láyé, bàtà ò máa kí n pẹ́sẹ̀ o. Bẹ́ẹ̀ sì ni orí òǹkọ gèrè. Lágbára Ọlọ́run ọba ìrẹ́ ò ní kọ̀rẹ́ ńlẹ̀ ayé. Lágbára Ọlọ́run ẹni bá ní o máa ń ṣe àwọn ọdún láyé, ìyá ti jẹ́ táyà mọ́tò ní ojú olúwa rẹ̀. Lágbára Ọlọ́run kò wá níjà ṣe mọ́, kò ní já